Dèdè ọmọdé wọ̀nyí ẹ wá gbóhùn lẹ́nu mi. Mo wí kó máa pò wíwí tó bá kànràn kí n mọ̀ wí máa fi sorin kọ lójú àgbo. Ó ń pẹ́ èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́ ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. Èrò yẹ́yẹ́yẹ́. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹni ìsòkà lọ sẹ́gẹ̀rẹ̀. Ẹgẹrẹ ẹjọ́ ẹ̀ ti bẹ̀ sáláyé wà o. Ọ̀pá àwájú wà ká lọ gbé lura. Ọ̀nà mọ̀súnkún sí wà ká lọ gbé lura. Ó ń pè èrò yẹ́yẹ́yẹ́ o. Èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni kò sá lọ sẹ́gẹ̀rẹ̀. Ọ̀pá àwájú wà ká lọ gbé lura. Ó wà ká lọ gbé lura. Ọ̀pá ẹ̀yìn bẹ̀ níbẹ̀ ká lọ gbé lura. Ayé alábátá ń bẹ̀ lẹ́gẹ̀rẹ̀. Èrò yẹ́yẹ́yẹ́. Ó ń wí pé gírògírò wọ̀ wá wá. Gírògírò wọ̀ wá wá. Ẹ bá ń dúpẹ́ tí èso ọ̀dọ̀ mi ní ìní Àgbákò kú sí níbo ni n bá rù wọ̀. Ibi tẹ́ ẹ rù wọ̀ wà ṣé bó láwọn ọmọọṣẹ́ ẹni tó pa kẹ́tẹ́kẹ́tẹ́ ní òrùkáyà ẹni tó sì pànà kí ní ògbé náà kì í pọ̀n ẹ bá àwọn ọmọ rẹ̀ ti wá gbé. Yóò rékè ẹgọ̀ ẹ fẹnu họra mo ní tá a bá ti ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n kẹ́ mọ̀mọ́ gbẹnu tọ̀dọ̀ yín bọ̀ mọ́ sọ̀rọ̀ nìyí tẹ́ ẹ sọ yìí. Ó dé ẹ má bínú Ẹgẹrẹ ẹ má bínú o. fìrìfìrì tí mò ń gbọ́ ni pé ṣẹ̀kẹ̀rẹ̀ ló pa bàbá Àgbákò. Tó lóògùn ni. Ilé ayé yẹ kó mọ ṣọ́ra. Fagídí tí aláwọ̀ bẹ̀lẹ̀ tàṣẹ tó fawọ́ ẹ̀rọ ń dè. Àgbákò lọ́lẹ̀ yìí o. Ẹni ẹjọ́ ká sí ẹlẹ́rẹ́ òkú alágbára. Ọlọ́run mọ́ fi kú Àgbákò. Ọlọ́run mọ́ fi kú Àgbákò balẹ̀ jẹ́. Kábíyèsí ìyá ọlọ́run. Kábíyèsí ìyá ọlọ́run. Àṣàgbà tó lè kú. Aṣọ tí ẹ lè kú. Àgbákò aṣọ lè kú. Ẹ dákun torí Ọlọ́run kí wọ́n sọ pa ọkọ mi kí wọ́n lọ sí o. Ẹ gbọ́ bàbá ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n lẹ́yìn ilẹ̀ pàgbákò. Èmi mo pa. Bẹ́ẹ̀ ni báńkì ya mi kò láǹtẹ̀ ìwé èmi mo pa. Ọkùnrin yìí torí Ọlọ́run mọ́ kò bá mi dákun ọkọ mi wọ́n ti ní ọmọ sọ bá mọ́ ẹ dákun ẹ bá ń bẹ̀ ọkọ mọ́ sọ bá mọ́. Orò máa sọ̀kò orò ti sọ eléyìí náà èmi mo pa. Ó dà tó bá jẹ́ pé tòótọ́ ẹ̀yin lẹ pa kí ni bàbá Àgbákò ṣe fún yín tó fi di pé bóyá ẹ pa. Kí ọmọlúàbí èèyàn ó sì wo sùsùn kó pé òun lòun pààyàn ẹ̀dá ẹgbẹ́ láì sadìyẹ láì ṣekú. Ṣé bọ́ ṣe rí nù? Bẹ́ẹ̀ ni. Àwárí ilé pé wọ́n ní òbòjò kan. Bàbá mo wà bí o. Tí n bá mọ̀ pọ̀rọ̀ ìlú fẹ́ wá sọ fún yín mi ò ní tẹ̀lé wá o. Èmi ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ̀pálù jagunjagun ò ṣe fọba mú. Awí kónkó lójú ọlọ́rọ̀ ni mí tọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bá bá lákọ̀ lọ́rọ̀ fẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ ni èmi mo pa. Ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. Èrò yẹ́yẹ́yẹ́. Bí ọba jẹmọ́ pé tí èyí ó jọ jáde pẹ̀lú ohun ẹ sá mọ̀ kán yan lù wàrà. Wà á ti gbà tí mi ti ṣe tán tó ló fẹ́ wẹ̀. Ṣé wà ní wẹ̀ lọ? Àbí téèyàn bá wẹ̀ ṣe bí yóò para yóò wọ̀ sọ ni. Always keep to time. Punctuality is the soul of business. Ẹ̀yin lẹ́mìí ìbò yín. Ẹ̀yin tètè dúró bẹ́ẹ̀. Èbí wọn ni oníṣẹ̀kẹ̀rẹ̀. Wà á ṣẹ̀kẹ̀rẹ̀ agbọ́pọ̀ lẹ́nu káàkiri pé wọ́n lo pàgbákò. Pẹ́rẹ́. Pé kò sí nǹkan táwa máa ṣe. Pẹ́rẹ́. Ìwọ quiet. Now listen and listen carefully. Bàbá Àgbákò fẹ́ rí ẹ. Now move. Move. Ẹ dákun ìtọ̀ ń gbọ̀n mí. Kí ló ṣe yín? Ìtọ̀ mo fẹ́ tọ̀ ni. Ó yá ẹ tọ̀ síwájú mi dìbẹ̀. Ẹ tọ̀ síbẹ̀. Ó yá ẹ tọ̀ síbi tẹ́wà yẹn. Mo ti gbọ́. Ṣé ẹ gbọ́ ni?
bàbá o èmi ni èmi ọmọ yín ni ẹ bàbá ẹ gbà mí ẹ dákun ẹ gbà mí ẹ ṣàánú mi ó sì ẹ̀yin náà ní wàá bá ẹni ó lè gbà ní làásábà àwọn ọmọ àgbà kò ti wá wọ́n ti mú ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n ti gbé lọ wọ́n gbé gidi gan ni èmi náà sá ni. níbo ni a gbé lọ. ìmọ̀ ẹ gbà mí. a jẹ́ pé lámilámi ṣẹ̀kẹ̀rẹ̀ ọkọ rẹ̀ kò sọ mi lámi ara rẹ̀ nàyànnà rẹ̀ tí ọ̀sọ́ ni náà nẹni ọba ìyíwèrè rẹ̀ tí ọ̀sọ́ kò sọ wá rí i pé ó ti gòkè aládé bọ́bá gòkè aládé kí ni èso lẹ̀. gbogbo tó bá tiẹ̀ fi sọlẹ̀ yìí kú ni. ó ti fi fẹ̀pùfẹ̀pù àyàtọ̀ rẹ̀ lẹ́gbẹ̀rún. kí wàá ní ọgbà yẹn ikú nu ẹ má jẹ́ òkú ẹ dákun ìgbà mi ẹ náà lè gbà mí. èmi ọmọdé tá a dọ̀rùn láṣẹ báyìí. bàbá eléyìí kọjá ọ̀run lá ẹ já wá nǹkan mi ẹ wá nǹkan mi ẹ wá ọbẹ̀ mi sè ẹ gbà mí. àlàyé mi ò yọ à ń kí à ń ṣà ọlọ́ọ̀mọ ẹni òkú àlẹ́ mi ò mọ ní tá a kọ sí gbẹ̀dú. bàbá ní ẹ forin gbẹ̀dú lẹ̀ worin mi kọ. ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. àwọn àgbà tó sọ̀rọ̀ wọn rí kan tó sọ ọ́ wọ́n lẹ́nu òrófó òun ló máa pòrófó ńgbà tó ròfó bímọ 6 tó ní ṣe nílé òun kún ṣọ́ra yí ẹ̀ báyìí òpònú àgbà ẹ wo ẹ̀yin lẹ́ àgbákò ló níyìn gbogbo ohun tẹ́ bá fẹ́ ẹ fi ṣe. ṣẹ́gẹ́rẹ́ ṣé wo mọ̀ pé tó bá pa kẹ́tẹ́kẹ́tẹ́ Yorùbá ya. ẹnikẹ́ni tó bá pa ìnàkí ó di dandan kó gbé ìnàkí pọ̀. bọ́bá tẹ̀sẹ̀ bọ́sẹ̀. Oya, lie down. Kúlẹ̀ sílẹ̀ ẹ̀ kò lie down. Down, oya, wọ́n. Down sílẹ̀. Rado. Ẹjọ́ ẹ má gbókù ẹ má gbókù o. Ẹjọ́ o. Bàbá àṣàlẹ̀ Àgbákò. A ti gbé bàbá rélé. A ti gbé bàbá rélé. A ti gbé bàbá rélé. Oya down. Oya máa lọ wájú. ọjà méje ló máa gbé bàbá lọ gbogbogbò ń gbò ó kọrin. ọjà méje ló máa gbé bàbá lọ gbogbogbò ń gbò. ṣẹ̀kẹ̀rẹ̀ ọjà 6 ló máa gbé bàbá lọ. Oya wájú oya yìí gbára sẹ́yìn. Omi òkú tí kò sí. Ó bá fọ́ mi òkú ẹ̀ gan. Oya wájú. Iwájú. ṣé wàá rí báyìí wípé ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jì ẹni tó já sí náà nǹkan kò dá lápá. Dúpẹ́. Ẹgẹrẹ ẹ̀yin ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ o wípé ẹ gbàgbé ọ̀rọ̀ àná àbá yín sọ̀rọ̀ ẹ dẹ̀ gbọ́ sí wa lẹ́nu ẹ ṣé. ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á tún ti yín náà ṣe. ṣé bá ń bẹ lọ́wọ́n ọba ń gbọ́ nígbà tẹ́mi ẹ sọ Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run tún ti yín náà ṣe. bẹ́ẹ̀ni dèmi máa sọnù inú mi dùn lónìí àdúpẹ́ mo ti máa sọ pé jọ òní inú mi dùn òní ni o ìfẹ́ tí mo ní sí ni. ìfẹ́ lágbára. ó dáa kò burú kí n lè mọ̀ pé lóòótọ́ àtòdodo ló ti tánú rẹ̀ ẹni kọ́ bẹ̀ mí bímọ bínú. ó ti bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ náà. kó tẹ̀sẹ̀ wá ẹ̀ṣà bẹ̀. ó kẹtí rí wòye onígbàtí ilé ọlọ́yẹ ọmọ ọlọ́yẹ moru òkè mẹ́rìndínlógún níbẹ̀ nígbàtí ilé ọlọ́yẹ o mẹ́rin àdúró bọ̀ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ̀ mẹ́rin àjòkó bọ̀ ẹ dákun níbi mẹ́rin ìyókù ìbẹ̀lọ́yẹ ní jáde. ẹ bá tiẹ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ wọlé. ẹ̀yin ara mi ẹ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. ẹ kú ìjókòó. ẹ̀ṣà. inú mi dùn pé mo pè yín ẹ sì jẹ́ mi tá a bá ní kárólí fún nǹkan á ọ̀rá dé ewu. bẹ́ẹ̀ ni bàbá. ìròyìn kàn mí wípé ẹni kí ṣẹ̀kẹ̀rẹ̀ pé yóò gbókùú jó. ẹ pẹ́ fún wa o àgbà ò ní tán lórílẹ̀ àgbà yín á dẹ̀ dálẹ̀ ẹ pẹ́ bàbá àmọ́ o ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà o.
ẹ má bínú bàbá. ẹ bá mi bẹ̀ wọ́n, mi mọ nǹkan kan pa kú Àgbàkò, ẹnu lásán mo fi gbára mi lẹ̀. Ìyàwó mi gan mọ̀ pé mi ò lè dá ẹ̀dìyẹ pa, tó dẹ̀ ló ṣe ń pariwo pé kí n yé sọ bẹ́ẹ̀ mọ́. Mi mọ nǹkan kan pa, béèyàn ò bá pọ́n kókó yẹ kó pọ́n báyìí bá mo fi ṣe. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mi mọ nǹkan kan pa, ẹ jọ̀ọ́. bàbá ó máa gbé òkú bàbá Àgbàkò jó káàkiri, lẹ́yìn tó bá gbé òkú wọn jó káàkiri àwa pààrọ̀ orúkọ ẹ̀. Adìṣẹ̀kẹ̀rẹ̀ Àgbókùjó. ọ̀rọ̀ lòdì eléyìí ó kí ni a ṣe wáyé. bàbá wọn ò lè fìyà jẹyàn tó yìí kó má jẹ́wọ́, ṣùgbọ́n inú ẹ̀ ló kó bà. ìgbà tó ti lóhùn ológun òun ò ní nǹkan kan bóyá ká filẹ̀ kó máa lọ, àbí báwo ni àbúrò mi. ẹ wo ẹ̀gbọ́n mi ó lóun kọ́ lòun pa bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó sọ jáde òun ló fi pa bàbá mi. ẹ̀yin èèyàn mi tó kù ṣe rí ẹ tí ń fòkú bàbá rárẹ̀ o, wọ́n sì léèyàn tó gbẹ́rẹ̀ ló pòkú mọ́ ẹ tó sunkún ariwo lásán ní pa ẹ lọ́ọ́ filẹ̀ bàṣírí òkú. bẹ́ẹ̀ bá fi ń ráre káàkiri ní ìsìn tí ń ráre, àwọn èèyàn mọ̀ sọ pé ó yẹ kó ráre, òun náà ti wà àwọn ìwà kan tí ọ̀tọ̀. ẹ mọ̀ sọ bàbá lẹ́nu mọ́ eléyìí ọ̀rọ̀ tiẹ̀ yóò àjẹkọ̀ọ́ fún gbogbo wọn tí wọn ò ní nǹkan tí a máa jáde wọ́n àdúgbò àwọn ọ̀dọ́. ẹ ṣe sá. ẹ má bínú sí mi, ẹ já mójú kú òkà jẹ̀fọ́ torí gbogbo ẹ̀ ló wu kókó. ọkùnrin ni mo ṣẹ̀ ní, obìnrin ni mo ṣẹ̀ ní, kó má bínú sí mi. èèyàn pupa nìkan kíjà tó bẹ́ẹ̀ èèyàn dúdú náà bá já ìtàn ní ìtò ni. ẹ gbọ́ mi, ẹ má bínú. ẹ ṣeun adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyáálé mi gbogbo ẹ má bínú. kí ni ìdí ọpẹ́ mi? gbogbo bá a ṣe jà tóun Ọlọ́run ò pé kẹ́nìkan ọ̀kan wà kádòkù lórí kó lè dáa náà ni. ẹ má bínú, ẹ dákun ẹ dárí, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú. wọ́n ní ilé aláyọ̀ ní régbé, ẹ rí i pé gbà tí a bá kọpúrẹ́tì láàrin ara wa Ọlọ́run túbọ̀ máa pọ̀ sí ni. torí náà kọ́ wọ́n ní tàbá gbàgbé ọ̀rọ̀ àná àárín ẹnìkan àbá sí é tó ẹ dáríjì mi, ẹ má bínú sí mi o. gbogbo àwọn yòókù náà tí wọ́n ṣẹ́kù káwọn dọ̀ mọ́ bínú gbà tí wọ́n bá dé gbẹ̀lá ṣàlàyé fún wọn. tó ẹ̀yin ìyàwó mi, inú mi dùn lónìí tí gbogbo yín ṣera yín ní òṣùṣù ọwọ̀. ṣe rí òṣùṣù ọwọ̀ béèyàn bá lóun ọ̀sẹ̀ kò ní ṣe é ṣe. inú mi dùn lónìí pé ẹ yọ́nú síra yín, ìjà yín tán. ẹ má bínú sẹ́mi náà o. ṣe rí ifá tí mo mú wálé ayé, ifá ìwòrì méjì ni. wọ́n ní kí n fẹ́ràn ẹ̀yin obìnrin àtàwọn àgbààgbà. ìwòrì méjì, ìwòrìwò tún pẹ̀rẹ̀pẹ̀. Ọlágbẹ̀ngà ní ìsàwọ̀ wọn lé adádó, màrìwò gọ̀jì lọ́rùn ọ̀pẹ̀, a kì í mẹ́nu tó korò sórò lọ́dún. wọ́n ní tí n bá ti fẹ́ràn ẹ̀yin obìnrin àwọn ayé ó máa yọ́nú sí mi. mo sì fẹ́ràn yín. àwọn ọkùnrin la fẹ́ràn ẹ̀yin obìnrin jù, ẹ̀yin obìnrin lọ̀tá obìnrin. ẹ yọ́nú sí mi. ẹ̀yin tó kù ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣẹ̀bi àwa náà. wọ́n ní égò ò ní kọjá kájá ó má gbò, ó lójú ajá tó lè mú mọ́ra. ó ti tàn. adúpẹ́ pé ọjọ́ èní ó wáyé, adúpẹ́ fọlọ́run. ṣé hallelujah èmi náà dé ní àtúnbí. mo dé ní àtúnbí, mo ń kú ọ̀tẹ̀ ń jẹ ni. èmi kì í ṣe wòlíì gidi, wòlíì tí máa ń jẹ èèyàn kí n lu yàn bébìtì. torí ẹ̀mí Ọlọ́run sọ wípé kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú gbogbo yín. sí ẹ mọ̀ wípé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, wo tí ó tẹ̀dó sínú rẹ̀, bí ó fìdí ayé sọ lórí òkun, gbé kalẹ̀ lórí ìsìn omi. ta ni ó gorí òkè Olúwa lọ? ta ni ògo ń bi mímọ́ rẹ̀? tí ó lọ́wọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ní ògbó ẹ̀tàn, òun ní orí ìbùkún gbà lọ́wọ́ Olúwa Olódùmarè. yìí ni ẹ̀kọ́ ti àfẹ́rí rẹ̀ tí sàfẹ́rí Ọlọ́run Jákọ́ọ̀bù. ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ gbé sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo já kó wọnú ilé ìwà.
mo wí kó máa pò wíwí tó bá kànràn kí n mọ̀ wí máa fi sorin kọ lójú àgbo. ó ń pẹ́ èrò yẹ́yẹ́yẹ́ o. èrò yẹ́ ẹ̀yin ara mi ẹ̀ bọ̀ ká lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. ẹ̀yin ẹgbẹ́ mi ẹni ìsòkà lọ sẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. ẹgẹrẹ ẹjọ́ ẹ̀ ti bẹ̀ sáláyé wà o. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. ọ̀nà mọ̀sùnkùn sí wà ká lọ gbé lura. ó ń pè èrò yẹ́yẹ́yẹ́ o èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni kò sá lọ sẹ́gẹ̀rẹ̀. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. ó wà ká lọ gbé lura. ọ̀pá ẹ̀yìn bẹ̀ níbẹ̀ ká lọ gbé lura. ayé alábàtà ń bẹ̀ lẹ́gẹ̀rẹ̀. èrò yẹ́yẹ́yẹ́. ó ń wí pé gírògírò wọ̀ wá wá. gírògírò wọ̀ wá wá. báyìí báyìí lẹ́yẹ̀ kan ké lóko wá. báyìí lẹ́yẹ̀ kan ké lóko wá. gírògírò wọ̀ wá wá. gírògírò wọ̀ wá wá. gírògírò wọ̀ wá wá. báyìí lẹ́yẹ̀ kan ké lóko wá. èrò yẹ́yẹ́yẹ́ o èrò yẹ́yẹ́yẹ́ o èrò yẹ́ ẹ̀yin ara mi ẹni ìsòkà lọ lẹ́gẹ̀rẹ̀. ẹ̀yin ara mi ẹni ìsòkà lọ lẹ́gẹ̀rẹ̀. ọ̀pá àwájú wà ká lọ gbé lura. ọ̀pá ẹ̀yìn wà ká lọ gbé lura. àmúṣókùn sí wà ká lọ gbé wura. èrò yẹ́yẹ́yẹ́. ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ o àwa wà ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ. ayé wà nílé ayé wà níbẹ̀ gbádùn. ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ ẹ̀gẹ̀rẹ̀. láyé wà ká lọ àwa wà ẹ̀gẹ̀rẹ̀ láyé wà ká lọ. ayé wà nílé ayé wà níbẹ̀ gbádùn. gírògírò ọ̀wá wa. ẹni ìṣólọ́gẹ̀rẹ̀ ọ̀wá